Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Fun gbogbo eyin ti e je olorufe mi. Mo fe ju asiri ile fun gbogbo eni to ja si pe e tin bere omo lodo Olorun ti pe t'Olorun ti yondo omo fun. Abeni to ja si pe o ti bi mo ri sugbon ni dadu omo ti wa nje banuje okan fun. To ti se wahala to ti lo soto to ti lo sosi t'Olorun ti da lohun. Ise ti mo be ju le yi bo ba foju di wallahi wa rabbul kaaba o gbe ti to bi f'Olorun. Bawo la se sise yi ayal qur'ani lo si suratu maryama to ba de bi suratu maryama ye verse 5 to verse 6 o wa ni kun bo han dakun ya arizu ni wa ya arizu min ali yaquba waja alihu rabbi radiya bo le kan si ibi tun bo han no ni bi suratu maryama verse 5 to verse 6 ya arizu ni wa ya arizu min ali yaqubu waje ali urabbi radiya itun bo hananu wa ni ka bo 166 legbe kan o tun ni ka bo 166 legbe kan so ma ko di meji bayen o wa wa won ti won ni beru olohun ti won bo han ti o pe dada to ba atan wa ni ka bo 4 o wa be won kan ma je ki omi atun ye kan sibi kankan kan ri pa won fo gbogbo e ko na atun ye won fo sinu kekan ara keji na won fo ohun na sinu kekan tan ba ti wa fo ohun tun yen ti mejeji ti wa nle wa ni ki won lo le bo ra eyin ororo to ba mo dada eyin adie na pe leyin ororo to je ti bile ni o marata greek o adie bile awon adie ibile eyin re ni lo ra di to ba mo dada to ba wa ra tan ba hun o wa lo le ra koko ni won ba koko ni won ba yen o wa ju eyin yen sibe to ba ju eyin yen sibe an tu eyo kan ninu an tu mejeji to fo o tu eyo kan sinu eyin yen o wa bo o fi an tu yen bo eyin yen ti o bi jina de bi pe an tu yen o gbe mo eyin yen lara te yen ba ti wa jina ti an tu yen gbe mo lara da ku tori olorun farabalẹ gbo o ti eyin yen ba ti jina ti an tu yen gbe mo la wa bo to ba wa bo tan wa rora fi sinu aboka to ba fi sinu abo yen iwo to je oko yawo wa wa sumo yawo re o ni ko tu irun re ti yawo re ba tu irun re tan wa fowo yo irun yen loke bayi ma fowo yo gbogbo irun re to ba fowo yo o wa wo irun yen wa ra won eyi to gun jura won lo wa wa gbianju wa yo meta ninu irun yen to ma ko ti fowo ko soke bayi o ti fi yo wa le bayi o wa re eyi to gun meta ninu eyi to gun yen wa rora yo meteta to ba yo meteta hun tan now to ba ti yo meteta hun tan eyin yen o de ti bohun na ohun na ti wa lele igba to ti wa bu eyin yen tan irun meteta to yo yen wa wa fowo ra bayi o fowo ra meteta po bayi ti me to dipo ti me ta ba ti wa dipo iwo to je oko o wa mu irun yen bayi irun to mu lowo o wa fi pin eyin yen si meji to ba fi pin eyin yen si meji dogba dogba now iyawo re yo mu eyo kan nibe yo fi si wo to jokunrin yo fi si olenu oje iwo no mu eyo kan to ku o fi si yawo re lenu leni to fe ko loyun fun oni o to te ba wa je tan an tu eyo kan to ku nle yen e wa pin si meji iwo mu an tu kan iyawo re no mu an tu kan te ba wa lo tan ba yen epo eyin yen ninu koko te bi se yen leko epo eyin yen si ati irun yen na e ju ohun na sinu koko mu e wa de te ba ti wa de tan ibi asiri wa wa ni to pe ise ta ju le yi wallahi ise nu le ni sugbon lo ni bi mo ti sadu atan kolu ti n gba awon edakun afa emi ma n wa omo ni kolu ti n gba ni mo fi ni ki n ju se ile ko le sanfani fun gbogbo aye na koko yen ati epo eyin yen ati irun yen o ni beyan ti ma nse sugba kesi ta le so loju gbogbo aye gbogbo eni ti o ba n wa omo latojo to ti pe t'Olorun o ti da lohun to ba le gbiyanju se wallahi wa gbe ti to bi f'Olorun ba ti se koko ati eyin ati epo eyin yen ati irun yen to de manu koko yen be ba be gbo asiri re kale kale pe number wa
number wa ta si ni o pe ko tumo si kankan o ka bi salaye fun oni tori pe nti o ba ye keyan so la siri sita iyo gbodo so olohun wo la nabi lodo lo gbogbo eni ti sunkun omo lojo to pe olohun o re yin lekun ninu odun yi eyin nu ori omo gbedo omo gbaje si mi olohun ni se fun yin bi ja ila haula wala quwwata illa billah ma sha Allah la quwwata illa billah.